àwọn tí wọ́n sì wà nínú àyẹ̀wò káàkiri ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àbájáde ìwádìí lórí àrùn náà lásìkò yìí, olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò ìlera dókítà Kẹ́mi Olúyẹmí, ó ṣàlàyé wípé àwọn tí wọ́n wà níbi àyẹ̀wò wọn tó irínwó àti ẹyọ kan káàkiri ìpínlẹ̀ Èkó pẹ̀lú erékùsù ìjọba ìbílẹ̀ Kùsùnfẹ́ àti Etí Ọ̀sà lẹ́yìn tó ṣe ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórí ètò ìlera. Níbẹ̀ ló ti ṣàlàyé pé bí àwọn 21 làwọn tó ti bá ìṣẹ̀lẹ̀ àrùn onígbá méjì lọ láàrin oṣù kẹfà. Àlàyé tó ṣe síwájú sí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló kàgbákò àrùn yìí lásìkò ọdún ilé yá. Ó ní ilé iṣẹ́ náà pẹ̀lú àjọṣepọ̀ ilé iṣẹ́.